Sao con phụ nào ở đâu vậy? Sao con phụ nào? Yaba. Chết nhiều. Yaba. Ôi chết nhiều. Yaba. Wali pali chết nhiều. Yaba. Wali pali chết nhiều. Yaba wali pali chết nhiều. Yaba. Ẹ̀gbọ́n ṣọlọ burúkú nìyí ni mò ń sún fún yẹn rẹ̀ ló ń sún mọ́ mi ayé bẹ́ẹ̀ bàjẹ́ ṣá ẹ wo tí máa gbà yín méjì wàhálà yẹn ní survival àbúlé burúkú ni ẹ sún padà jáde. Ayé mi tèmi bá mi. Ẹ̀gbọ́n kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Irú ọmọ wo wá rèé torí Ọlọ́run. Fúnkẹ́. Jẹ́ ti kó kinní hàn àwọn ẹ̀jẹ̀ kó yín pé náà. Ọ̀gá mi ẹ̀jẹ̀ ọ̀gá wọn máa lọ ẹ̀ kò sí òun lẹ́sẹ̀ rárá lọ́tẹ̀ yìí. Yaba. Wọlé pẹ̀lú kíńjì ẹ o, ojú gbọ́. Hey!